وسميتني يا بدا وشرفتني قدرا ويا ربي البسني لباسا من الجنا ويا ربي البسني لباسا من الجنا بجاي حبيبي نور ربي محمد بجاي حبيبي نور ربي محمد لكل نبي في العالم فضيلة لكل نبي في الأنام فضيلة وجملة مجموعة لمحمد وجملة مجموعة لمحمد أغلقيني محي الدين اسمي أغلقيني محي الدين اسمي وعلامي على رؤوس الجبال على رؤوس الجبال يا شيخنا محيي الدين أحيي قلوبنا يا شيخنا محيي الدين أحيي قلوبنا بمعظة تزكي نفوس بحكمة بمعظة تزكي نفوس بحكمة يا شيخ الشيوخ يا شيخ الشيوخ لا أنت نور فمحي الدين ليس له ملوم فمحي الدين ليس له ملوم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراطه المستقيم نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد adukofolo alhamdulillah
ejadu pedada alhamdulillah je ka pari aya na dele alhamdulillah rabbil alamin ani tali fun olohun ope ina na lu bere lo wa asigbodo oye si nkan ta fe dupe le lori akoko ope wa ni pe olohun se wa ni osulu mi e dupe re dada ba ba dagba to bayi ta wa ngba jamanu ta nfese lasan rin kaakiri bo la soro ara wa Allah asitani o si se lo so fun wa a ma pa wa na ma sugbon o fi wa sinu esin asela o fi wa sinu esin kan to fi lele to si ni ko si esin mi leyin e mo odo woni man yabta yi ghayra alislam dina falan yuqbal minhu Olorun ni ba bare lo mi to si esin mi yato fun esin ta fun ala bahamba Allahu alayhi wa sallam Olorun le mi Olorun mi o ni gba lowo e Allah to ba dua ki ama wa huwa fil akhirah min al khawafirin to ba dua ki ama ma ni bo sofo laye o tun sofo ni waju mi adupe fun Olorun o ala mutara anna allah سَخَّرَ لَكُم مَّا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ وَأَسْبَغَ عَلَيْكُمْ نِعَمَهُ ظَاهِرَةً وَبَاطِنَةً وَمِنَ النَّاسِ مَن يُجَادِلُ في الله بغير علم ولا هدى ولا كتاب منير ala mutara o oju nu yin ba fo se ti da tun fo ni ala mutara o kon le mo mi ni olohun ba wo pelu se mi ala mutara aha anna allah sakhara lakum ma fi samawati wa ma fi al-ardi olohun ni ola ti mo dare ti sama gbogbo ohun ti mo n se lori ile ẹ wo ye si kankan nbẹ kẹ fi dá mi mà. sàkàrà lẹkùn máa fi samáwàtì wà máa fẹ láàrùbí. sọmọ gbẹdá yìí náà ni mo ti rẹrun o. sàkàrà lẹkùn máa fi samáwàtì wà máa fẹ láàrùbí. sọmọ gbẹdá yìí náà lòjó ti rọ o. sàkàrà lẹkùn máa fi samáwàtì wà máa fẹ láàrùbí. iná tó juná lọ tó ń mọlẹ ju gbogbo ń tẹ ẹ bẹ tà nínú. sàkàrà lẹkùn máa fi samáwàtì wà máa fi láàbì. wàá sì gbàgbà àlẹ́kùn ní àbáwò zọ́ọ̀rọ̀ ìrántà wà máa tẹ̀ ná. ayé tí mò ń ṣe ọ̀pá yé yín dáadáa. mabilẹ̀ ṣe ń sun. sàkàrà lẹkùn. mabi ṣe ń mọ. sàkàrà lẹkùn. ẹbá sọmọ ń bẹ ní ẹ ní kankan tẹ tún ṣe ń bẹ. sàkàrà lẹkùn. ilẹ̀ yín náà tá a gbé tá a ti ẹ̀ gbé sórí ẹ̀ tẹ̀ ń tẹ̀ lójoojúmọ́ kò sí tẹ́ fẹ́ tún ṣe ń bẹ. sàkàrà lẹkùn. máa ṣe àwọn. máa fi sábà. wa ma fi al-ardi wa sibaga alaykum ni'amahu zahiratan wa batinatan olorun ko tun wa se awon ore kan fun yin
dama lori asibaga aleikon le amau idera ti mo se fun yen ma asibaga aleikon le amau gbo ara fe se wa rin de bi bayi asibaga aleikon le amau opopo olohun ko ni mo si da won kan to pe mo de ese fun en won ni firin ti won ri bo laye asibaga aleikon le amau opopo nu wa ngba ta nbo nbi laaro yi eje awoye soro ara wa baba loju kin la wa se nbi mama abi be ba be lo wa foju to bo wa laarin wa nbi ba eyan to melo nbi na se yo so fun a wa si baga aleikum ni ama u zahiratan zahiratan wa ba'atinatan afun iroju zahiratan amekanu zahiratan afun ileti zahiratan ibe ni o ba gboran ni won so pe enikan soro ran laida zahiratan be to be ko be zahiratan o bi ba wa laarin wa nbi iwo gbenu si ileti ko buya re ko bu baba re yo ma re re to die do gbenu si ileti asibaga aleikum wa le amau zahiratan awon ore ta se fi to han e bi wa lori e e da mi ma lati be kilode wa ba tinatan e pari wono jema asibaga aleikum wa le amau o baba gbangba na ni baba ti ma lo pe eni o ni nfe leyi esi to gogo re o da eni na ti wa ma to gogo te lu laye olorun ti seto re o si ni fi yin lara amen eni ma pada si iburu amen eni ma pada si iburu amen e jere gogo awon ma pata gogo won le jere won tore yin le toju won olorun sa nu mi amen mo wa ki awon honorables ti won wa laarin wa won ti nda ko awon kan le kan bo ba lati jo honorables mo ko mo ti ki onu mo wa ki awon baba wa afa baba wa ni tasara emi ki ko alafi ara ina no ari ojojuma lo ba ju wo ile o amen awon afa wa ti nbe ni kan ko lo yin e pin ni baba wa kan laruba wa la won eh ala robi so mo je laruba wa tutu ni abi funfun allah lo mo ba pin sanu amen ko sanu awon afa wa ti an to to go sodo baba ti nbe ni mo lo yin dada yo ni baje o amen e ni ma pada si buru amen leyin na ko wa sadua fun baba o tori ire to bi mare to la lu baraka o sadua fun yin abi olohun agbada yi agbade eye
tẹ́ẹ̀fẹ́ máa sọ bọ́mọ yín bá bọ́ sípò la ẹ̀rì sọ. Ẹ̀rì sọ àkọ́lé ọlọ́run ni. Ẹjọ́ mo bẹ̀ wá o pé mi ò ní lè pẹ́ púpọ̀. Lẹ́kṣọ̀ mẹ́ta la nílé mi. Torí pé ńgbà tí Ramadan náà bẹ̀rẹ̀, a ní 108 lecture. Ọmọ wo láwà dá sí? Bí a bá dágbére fún apá ń bọ̀, a débẹ̀. Àwọn ará Èkó nìkan ni ọ̀rọ̀ tí wọ́n bọ́ sí sọ́tẹ́ẹ̀jì lọ́pọ̀. Torí ìbá a bá ń lọ odò fóòmù wa, a sì sọ fún wa pé àsìkò báyìí lọ yá dọ́dọ̀ yín àti ìdọ́dọ̀ yín. Bá a bá débẹ̀ yín, àsìkò báyìí la kúrò. Àsìkò tá a fẹ́ kúrò ló ti tó yìí o, ẹ̀yin ẹ má tún retí wa ńbẹ̀ má lónìí. Tó ń sábà ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìlú Ọ̀yọ́ wẹ́ pa náà la nìkan wá. Ilẹ̀ fi rí ara tí mo fi balẹ̀. Ọlọ́run ní tú ìlú ìmọ̀ wa lórí. Amínà. Ogun tá a náà fẹ́ jẹ́ náà lọ́mọ jẹ́ ajẹ́. Àmì. Mo ṣàdúrà fún ìmáàmù mi. Ìmáàmù tèmi nìkan nílùú yìí nìyí. Ìmáàmù wa ní Ansarudeen. Ansarudeen United Family. Masha Allah. Ansarudeen United Family. Masha Allah. Ansarudeen United Family. Masha Allah. Àdúrà àwọn ọmọ gbà. Amínà. Àwọn Ansarudeen àti dé ayé yìí náà tójọ́ mẹ́ta. Àti dá ayé yìí tójọ́ mẹ́ta ní December ọdún yìí lápé 100 years. Àwọn ọmọ gbà. Bàbá wa rà Ansarudeen ìlú kan tí wọ́n ṣe yọ́bọ̀yọ̀bọ̀ nísìnyí lọ́mọ. Nítorí ẹ ọmọ tá a bá pé ó pé 100 years ó yẹ ká ní tá a bá lọ́dọ̀ rẹ̀. Kì í sàròkó. Àrùn Ọlọ́run máa bá gbogbo wa gbé. Ẹ̀rí tó kù. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ ń bí tọ́bọ́ sàrìkì yá mà. Mi ò sí lórílẹ̀-èdè yìí nígbà náà. Mi ò sí lórílẹ̀-èdè yìí. Mo gbọ́ kódà ńgbà mo wá dé mo tún wá ń bèrè pé ṣé lóòótọ́ ni sá. Torí àjọ ṣe kínní Muslim community. Bẹ́ẹ̀ni. Àwọn pẹ̀lú wọn náà lájọ jókòó. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ṣáà kẹ́ wọn o. Amínà. Ṣàgẹ̀ wọn o. Amínà. Tá a mọ̀rọ̀ kẹ́ni kọ́lọ́ mo ṣe wọn. Amínà. Mo ṣe wọn ẹ̀rọ tá a mọ̀rọ̀ jẹ́ ìyá o. Amínà. Àwọn bàbá wa láàfin àtàwọn èèyàn ńláńlá mi náà tó tún bọ́ sáré kìí àwọn ọ̀rẹ́ bá wa kẹ́ wọn. Amínà. Wọ́n ṣe wọ́n ní sinmi fún wa. Amínà. Iná Ansar náà wù kan. Wọ́n lè wúwa náà wù kan àtá yìí á tún lè là. Iná Ansar náà ò fi láyé láti ọlọ́pàá wàmà àtàrà kàmà láìla tọlọpàdé láìla tọlọpàdé fẹ́rù mi àlùfíṣà tàǹsàdé mọ́lá ìkàtúwárò fìyà ìdílé rọ̀pí mi kò lẹ̀ àmúrí sàlámù ìyá àtàrà láti láìlé bàjẹ́ bísílẹ̀ ìrànmà lẹ́rọ̀ yìí kúlù ọlọ́rọ̀ àhàrà ọlọ́rọ̀ sàmẹ́. Lẹ́mú yẹ lè dùn àdá mú yóò lẹ́. Wàhálà mi ẹ̀ kú ọ̀dà o kò fún wa ní àhàrà. Àbàtà ìyá tó lè la. Àmásá ìyá tó lè la. Àpẹyì bá tó sálámà tó lè la. Àsàlámù àlẹ́kà. Ayọ̀ ànàbí yóò. Wàhálà mà tó la. Wà bàrà káàtó. Àsàlámù àlẹ́kà. Wà láìbá rí láìsọ ní ní. Lẹ́jọ́ tó ní àdúrà láàfíìsì ń fọ́ sí. Àdúrà. Èyí tó ṣẹlẹ̀ táwọn èèyàn sọ pé kí á gbà pé tọ́lọ́run fẹ́ sílùú ṣe. Torí kò ní kọ́sọ́mà. Kò ní kọ́sọ́mà. O lè ọmọ ṣàdúrà bó bá fẹ́ jáde yé. Alọ́run ni ó wọ̀ wọ́n dẹ. Bẹ́ẹ̀ mọ́. Onílé náà ó sì yí. Yóò sì yan dáfílà dáadáa yóò bí ọlọ́run pé ìwọ mọ̀mọ́ tó lè kó mi nílé. Bọ́bá wa wọ ọlọ́run ó lè gbàdúrà ó lè o. Yóò sì fi tó lé rẹ̀. Torí kò ní kọ́sọ́mà. Ó lè mi ní fàárà lórí máa yòrì. Èmi lọ bá onífẹ̀ẹ́ ẹnu. Ẹni tí í ṣe nǹkan tẹ́nìkan ò ní bí léèrè.
onila yusa alu amma yafalu wa yusa alu emi lemi o bi lere o e le bi emi lere o suma ya si go to da yin la o ke to ni ni do awon lo e ti mo kan fe dun fe so fun ani pe lecture to ni o ya to fe ta tin wa amen wallahi la tori titi la tin ri yan ngba tun wa de bi mo tun ri ti a tun ka ga jade nbi kan wa eh ni to ni e wa da ko mo bi ale ni bi gbogbo awa ta wa nbi le ni ta ba di bo fun fa o si se ko ni wole o wole allah akbar amen eh ise yari allah بربك ولا تكونن ولا تكونن من الممترين ولا تكونن من الممترين إلى الآن بدي أروح عليه وسيدي جاي إلى الآن ما بعرف si so bi pe ti mo fe se ni eh wa wo ba ye yan re o ye ke ti ko asun ba lo ye ke ti jade njo na pe ti fausi lati eh se be o wa da se bu ye wa nlawo yeah ah yo ba yeah ala ku bi rabbika yo ba olori ibu eh yo ba ya Eh. Asoro anado mi ko du mo to ma. Eh. Du lo. Yo ba lo ni ma to lo mo nwe yin re. O si ti pada ti pe. Ale yin re o de ti pada ti pe. Wa kaifa? Ha? Ilajina min kulli ummatin bi shahidi. وَجِئْنَا بِكَ عَلَى هَؤُلَاءِ شَهِيدًا وَكَيْفَ امتي بشهيد الله ني وانا محمد توبر جو ارجاما تا با كوغو اوو اوان نبي اولون جو مي كل امتي بشهيد باس سو كو ني كار كو ما وا جي لوري اوان اجو ري مي كل امتي بشهيد يو وانا محمد وجي على أولئي شئيدا وجينا بك على أولئي شئيدا وتأو فوسي لدويا دوناني ووفو أسوى جوليكو fawosi ko gbe lu mi oyo ibi gbe se njo te ndibo e da mama ni eh olorun lo be lesa olorun mo ma se yin lesa o jazakumullah mozabe zabina baina lalika la ilaha illallah wa la ilaha illallah wa la ilaha واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا sọrọ ngba mi ara ti ni awon are ko pin nisin mo le sese wallahi
ẹni wúlò fún kankan mọ́ láyé. Ẹ̀yin arán yọ ilé yìí tẹ́ ẹ ṣe fún Fáúsì yìí sọ́dá bẹ́ẹ̀. Níjọ́ tó bá wọlé ní tí mo sọ fáwọn aré Èkó náà ni wọ́n sọ fún yín. Inú yín ò kílíà sí, ẹ̀mí yín ò kílíà sí. Èèyàn ló ń tún lu ṣe, ó sì ń tún gbẹ́nu òlú ọ̀hún, ebí bọ́ bá dá ayọ́ jọ dáa fún mi náà. Wà á wà náà kálẹ̀ ìbéèrè wà tákí wá. Lọ́wọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run lórí dáadáa. Wà á wà náà kálẹ̀ ìbéèrè wà tákí wá. Lórí ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo tẹ́ ẹ bá ń ṣe láàrin ara yín ní dáadáa. Wà á wà náà kálẹ̀ ìbẹ̀rù wà á tọ́ ẹ̀ wá. Wà á tọ́ wà náà kálẹ̀ ìbẹ̀rù sí mi wà ní òde wá ní. Wà á tọ́ wà náà kálẹ̀ ìbẹ̀rù sí mi wà ní òde wá ní. Wà látàwọn ọ̀nà ọ̀hún kálẹ̀ lẹ́yìn sí mi wà ní òde wá ní. Ẹ̀jẹ̀ ara wà lọ́wọ́. Wà á wà náà. Ìjọ tó rí ilé ìdè yìí bá dáa tán ni wọ́n sọ pé a fẹ́ dìbò. A sì dìbò ti Amẹ́ríkà, a dìbò ti London, a dìbò ti Russia, a dìbò ti Germany. Ẹnìkan ò ní fẹ́ nìkan bá ń kọ́bọ̀. Ìfẹ́ tẹ́ ẹ bá ní sí i, ẹni ẹ bá nífẹ̀ẹ́ sí ìwé dìbò. Àwa lọ́dọ̀ wa ní Nàìjíríà ń bí ẹgbẹ́ là ń dìbò fún. Àìdè kìí ṣe ẹgbẹ́. Gbogbo nǹkan tèèyàn dúdú ní máa jẹ́ nǹkan dáradán. Nǹkan dúdú ni. Gbogbo ọ̀jẹ́ pé dúdú náà ni wá. Bá a ti dúdú ní gbangba náà la dúdú nú. Wà á tọ́ wà náà kálẹ̀ ìbéèrè wà tákí wá. Wà á tọ́ wà náà kálẹ̀ lẹ́yìn sí mi wà ní òde wá ní. Ẹ má rà yín lọ lórí àbòsí lórí ìdálẹ̀ mú lórí ìdàlú. Wà á tọ́ wà náà kálẹ̀ lẹ́yìn sí mi wà ní òde wá ní. Àlẹ́ èèyàn tẹ́ ẹ mà ní ẹ̀dìbò fún kìí ṣe ẹgbẹ́. Lágbájá náwó náwó ni ọ́, lágbájá ọlá àánú, ẹni tí ó ṣàánú bá ní ẹjẹ́ àdìbò fún. Wọ́n tà wọ́n nù. Ẹgbẹ́ kó kìí ṣe ẹgbẹ́ kìí ṣe ẹgbẹ́ kìí ṣe ẹgbẹ́ àti ìlàjú náà ni. Ẹgbẹ́ là ń dìbò fún náà làwọn tí à ń dìbò fún làwọn náà fi wá náwó nàkúnà. Wọ́n á ń fún ilé oúnjẹ tó lọ dìbò ìbájọ pẹ̀lú ọ̀hún ni. Wọ́n tà wà náà. Láti ọ̀gá wa tó kọ́ ẹ. Àlẹ́ bí rí wà tàkì wá. Àti ẹ̀rọ ayé lọ lórí dáadáa. Wà náà. Gbogbo àyè bá dìbò fún Fáúsì wà láyé náà wọlé. Ẹ̀ǹtẹ̀ wá dì. Ṣéèdì. Irú ìyàwó ni Fáúsì lọ́jọ́ yìí. Kélé ìwọ̀n máa jẹ́ ọmọ ìjẹ́ wá àṣìjú kálukú ọ̀ràn lọ́lé. Máa ràn lọ́lé pé dọ́ tó oríire fúnra rẹ báyìí. Wà á tọ́ wà náà kálẹ̀ ìbéèrè wà tàkì wá. Bàtà Báyọ̀dù tó ọ̀rọ̀ fẹ́lá tó sọ pé ń tọ́wọ́ Ọlọ́run ló ṣe. Sọ́lọ̀ wá ti ṣe ọ̀dà. Wà á tọ́ wà náà. Alẹ́ ìbéèrè wà tàkì wá. Wà á tọ́ wà náà kálẹ̀ lẹ́yìn sí mi wà ní òde wá ní. Wà á tọ́ wà náà kálẹ̀ lẹ́yìn sí mi wà ní òde wá. Àbí ká tún sọ pé àwa mùsùlùmí ẹ̀dọ́ ẹjẹ́ àtọ́n lámàrí wa ṣe ẹjẹ́ àtúnṣe sí wa ṣe. Ọ̀rọ̀ ẹlẹ́tẹ̀ Èkó
نعم ewo bi ti oro wa yori si ewo eru e na ran se lo yo yi na e so ra ndi oro awon mo yin dada tori nkan kan ko tori ola ola ni ni fa o si ba daye nla to fe se nkan fun lu oyo yo rifa si e te si lo yi tori ko ni gbagbe wata mo ni gbagbe yo wa ka awon eyan kan gba na lagbaja o ti so pa subu tamado o ti la subu bi awon to n ba wa n soro n gba na bi awi be poporo korama wata nu al birri wa taqwa to wa mi wa sile imi ita ba ki apolusedu bi gankan ba sele yi imi ti won mo dodo mi ta wa nso mo wa ni a ti gbo on gbo nkan ni a wole e wole ego e mo le o ta le baba re ata wa no o be wa tori tolorun seri owo to sele si ati waju leko wallahi ati baje lowo awusa patapata ati baje awusa wallahi abebe wo awon abansa wo fi lasan awon amara kunya awon amara ankani kuma ba sude imani Allahu Akbar Oma won awa nba won gbe gegegegege won lodo won fura won si jomo ohun mele wata wa nu ala al birri wa taqwa wala ta'awanu ala al ismi wal udwan wala ta'awanu ala al ismi wal udwan ati ilu oyo o mo ki okunrin wa mo ki obinrin wa njo olohun o ba fa o si lowo ti o de aye ti nlo gbogbo wa la wa la lafia amen gbogbo apata yo si soju wa amen imba pada wa wa so iro nbi mo aso pe ho bi aro iro o bi eyin omo yo ba o si da aye bi ti nlo tolo emi o nba eyan parun wallahi be yan ba nba mi ni to ba iparo kan jo kan mo so fun ko wallahi ya pa yan ni o a si gbogbo iya lato ni lo a ni kan bo ba bere na lowo mi won ti fun o suma ni tun gbara le o awa du olori e wo gba ti fausi ti bere lecture ndo odun to wo ko bere pa pa o kun ba mu na ni Allah e wa wero loni amo ni bi numbers awa ta wa bi loni ba di bo fun fausi يا ولي على البر والتقوى اجي كبر ولون اجي كبر ولون اجي دي امورا وابولون سي سو بي واتسي مو بي ابل الله جميعا ام ادي اوكو ايدو كان سوسو ولون مو لا تفرقوا بدو فكا او كان بو ابولو سي لوتوتو لا تفرقوا الله اكبر ولا تفرقوا ادي فاوزي اورو ريتي نيانجو الحمد لله ọrẹ ti ni iya ti n jẹ orilẹede yi pọ awọn la se n kọ lẹta si awọn lọwọ le ọrọ pẹsidẹnti orilẹede o le titi o fi wọ sare awọn ẹna alaaji o debẹ abiola nawo owo tọ na fun aloke ọya fáwọn mọsálásí kọkọ káàkiri awọn imams tó fèsì ọrọ wọn lérí sálárì ntawusọ mọrí gbogbo bóye ṣe tó ilé yín lọ́rùn rẹ ni ọmọ ọba tó wà àbí ẹ jẹ́ àjọ wo gbogbo tí ọba dáa ká mọ̀ pé ọ̀dà ẹni tẹ́mi máa ń sọ nìyẹn mi ò sọ pé káàyè mi pẹ̀lú rèé ó tó
Ọlọ́run ni yóò tó. Àárín èmi pẹ̀lú Ọlọ́run yóò gbọ́dọ̀ dàrú. Ẹni mo lè máa bẹ̀rù rẹ̀ nìyẹn. Pé wọ́n mọ̀ gbọ́ kọ̀ọ̀mọ̀ síbi mọ̀ ń lọ mọ́. Fauzi, àárín wọ pẹ̀lú Ọlọ́run ò ní dàrú. Àárín wọ àtọ́lọ́run ò ní dàrú. Ìjọ tó ọba wọlé tààrà, ó yé ọba yìí. Tọ́lọ́run ó gbé ọ sáàyè náà pẹ̀lú rọrùn. Mọ̀ bí Ọlọ́run. Pé kọ́lọ́run wọlá nàbí wa Mùhàmmad. Sọlọ́lọ́run wà bẹ́ẹ̀ sọ́sọ́lá. Ìlúlú pọ̀ wọlé, Ọlọ́run yọ ká ìgbogbo òwú ọ̀yọ́. Ọlọ́run wọlá Ọlọ́run ṣe irú rẹ̀ fún bàbá wa Jímọ̀bí. Àwọn náà experience tẹ experience. Gbogbo ń tẹ ọ experience náà. Àwọn òṣogbo rí. Ìbàdàn. Ìbàdàn. Wàtílì kàlà àmú fálù nàbí ipò àlì náà sí. Wà máa yà kílù á. Wà máa yà kílù á ìlàlẹ̀ àlìmọ́ nà. Wà máa yà kílù á ìlàlẹ̀ àlìmọ́. Ìbàdàn náà lọ yóò yọ náà ní ìbàdàn. Aṣọ ẹlò mi ìdílé tó mú. Ọyọ ọlọ́wọ́ lọ sí ètì rí. Ìrọ̀yìn wà ní àbí Yorùbá bá ń bọ́ sọ̀rọ̀ báyìí. Mo pẹ́ nílẹ̀ Haúsá púpọ̀. Ó kéré ọdún tí mo lò ní ilẹ̀ Haúsá mo lo 50 years. Ó jẹ́ kí n dá wọn mọ̀ dáadáa. Báwo sọ̀rọ̀ bá ní tẹ̀lé ọ yóò sọ fún ọgẹrẹgbẹ. Pé n ò sí lẹ́yìn ẹ o. Bí gbogbo olè yìí bá ń bẹ lẹ́yìn ẹnìkan, Láwùsá bá ń sọ fún ẹni tí wọ́n ń tẹ́ ń dúró tí wọ́n yẹn yọrí pé èmi ò sí lẹ́yìn ẹ̀rọ. Kódà bọ́lá ń bá sórí fún ọ. Tó o sì fẹ́ sí àwọn èèyàn lórí pọ́sẹ̀ ni o. Wọ́n fi mọ̀ mí. Torí pé mò ń sí lẹ́yìn. Mò ń fẹ́ tí ẹ. Wọ́n tí Láwùsá báyìí sọ pé ti lágbájá ni mò ń ṣe. Ìjọba ti Gbọ́dọ̀ wọn ti lélẹ́yìn sọ pé òun ló dé ma politics òun ló mú mi lọ kínní kan òun ló fi mí sáàyè kan òun ló fi mí sí tọ̀ òun wọ́n wá ka gbogbo àǹfààní tó ti ṣe ní ẹ́fínì tọ̀ òun múnà bá a yìí. Àwọn à ń bẹ lẹ́yìn ẹ. Àwọn lẹ́yìn ẹ. Ẹgbẹ́ kan state wo ni Tinubu ò ti wọlé. Àfìlú Èkó. Àfìlú. Àfi Èkó nìkan. Tinubu wá wọlé nìsín àbí ẹ̀ wọlé. Ó wọlé. Ọ̀ọ́bì. Wọ́n ti rí kàlà àwọn fálù nàbí ipò àlì lẹ́sì. Máa ṣe àbọ̀. Wà máa yà kílù wá ìlàlà àlì mọ́dà. Wà máa yà kílù wá. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ábírà. A máa lọ wájú ní àmìlẹ̀ yìí. Ábírà. Ẹlẹ́mẹ̀bí wa Mùhàmmad. Sọlọ́lá wa lé wọ́n sẹ́là. Ó pé èrò dáadáa táwọn ọmọ yín bí ọ̀nàrẹ́bù Fásì yìí tí wọ́n ń gbà fún ìlú Ọ̀yọ́. Abẹ Ọlọ́run Ọlọ́run má ṣàmú àníyàn wọn ṣe. Kí gbogbo wọn sì wà láyé. Láyé dáadáa wọn. Ọlọ́run má ṣàtì rẹ̀. Ọlá àti tóbi ànábì wọn. Sọlọ́lá wa lè wọ́n sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ afẹ́ràn ara wa. Ẹ̀jẹ̀ afẹ́ràn ara wa. Bàbá fẹ́ràn ara wa. Ànábì wa Mùhàmmad. Sọlọ́lá wa lè wọ́n sọ̀rọ̀. Ní gbogbo ẹni tó bá jẹ́ ayẹni lódì, àsọ̀rọ̀ ẹni lẹ́yìn. Abatẹnijẹ́ lójú ẹni. Gbogbo wọn pátá tó bá lọ́jọ́ àjíámà fún òní fojú kan òun náà sì ní fojú kan. Ẹni tí ọba sì rí ànábì òní wà níjẹ́ náà. Wọ́n yóò nínú àdúgbò. Láyò nínú àdúgbò àkàrí. Ànábì wa Mùhàmmad. Ọlá lè pè ọ́ lórúkọ àpò òdodo ó di ijọ́ tó bá jẹ́ pé ní tó ń fẹ́ fúnra rẹ náà ló ń fẹ́ fọ́mọ ní kejì. Tàhábò. Bẹ́ẹ̀ni ọkọ̀ ọdún ní ọkùnrin fàtí.
بين الطواف دون خلفتين وين الدنيا اكيكومي اجي سافين لوجمو و 100000 انت شادو افون اوكي مي ري اوغو امين اوان يو با وين لني تي او غا اسه ري اوتين كو لي با ري تا سو ني او بني Tahabo, tahabo. As what you saw, can it be or to see campaign? No. Only me lock up. I went here to bury where it's get off your car. Lock up. Lock up. But go away, and I'm with you. I decide you long book when you must be self. Allah. Allah. If you want to bury nowhere, as what you said, oh, what a ton friend, yeah, be. Emi o fe ka so yi tin be lara re yo bo le ah oni be ni ah alaji ese ese ah oni sugba mo fe won pa mi mata allah mo fe je oju lo mo ta allah akbar ki won ma so ta ti mi na pe mi na saaju lori le de yi oni mo ni di owo be allah ta wa le tabu e ba o ye ka wo so ma collector ma tabu e o ba na re tin ko wi wallahi tabu tabu yo ba yabu yabu yo ba na wa tun ni tun ko wi ko da o ti e mo ti e wa ko pe tori pe we won wa wuro mo o wa pada so fun a pe e tu e leje yi ka ka to di Tese pesi ba ile ni abi olorun dada wo ni baje amen adua ka ara ti se na ngbati buhari woni ati ngbati buhari nwapo se baba na nwi ara ti adua na lo fi ya je wa titi doni ko agboro mo ma sa adua fauzi oh wale next one amen ani dake adua ni o amen ororo ni kuli ma ya ba obi kun ro bi laula duha ororo ni ma ya ba obi kun rabbi laula duha o laula duha o ko ni bi o ba je pe n pe mi olohun ba e n sadua ba gbagbe yin patapata kun ma ya ba obi kun rabbi yo ba je pe n sadua ni gbogbo igba ti mo dapo laula duha o ko ani dake adua ani dake owo re o te amen mi re o si lu amen bo ba si wa wole awon eni olohun yan ti o olohun o si won le yan bi amen sori a sadua ni gba buhari Olorun ayin awon eyan radarada ti. Ana ka ka ba. Awon joko pa ti aso ro ki won olo bi ka. Won ni le won olo, won lo na won olo ibe ni a wa. Awon ni dana buku, won dana buku fun Nigeria. Opolopo ni kan ni sere ti ba ri omo gan. Allah. Ngba ta se enzas. Ta o ma wa yari. Ba ri omo ko.
awan pariwo awada wa me kun na an pariwo oye ki baba yi o soro oye ko soro oye later lo tre je an so fun abi wallahi ben ji baba eh mi fi elele mi fi elele Ebari wala jama Allah akbar eyan buruko po Nigeria ke yene ko ma da mu gogo wa olo mba wa ko wo pa ma ri ma na ba se na ma o ami o ba e ko pa ma ni o awa wi njo ti mo njo emi o ma wallahi mi o ma gogo ba e owo si nta kini ka wallahi mi o ma When your Moama, Moani, you watch Mofair Fama, they do cut all one and one. Moani, come on, me, call Lossy Banki, which you put checking, salary by 250,000. I want to go for you, 200, Lossy King phone. I want to move 50,000, which I want to go to our young bank. Yabani, ah, Babaloko, Jacky. Mo ni baba wa omo yi oni wa opa baba mele to yan ba ni a le ri baba soro yan ba ni aha baba assalamu alaikum e pere sa e kwasi ko yi o to mo lojo oro ni aboro na to won wa ni mo ko check kan fo ma mo ni be ni eda kun tori olohun awon alejo yen mo fe fun e ni owo yi ni won si nbe pelu mi won je won lowo ni to awon ma won wa ni baba se ko to loruko awa merin manager pelu akowe akowe ni bank pelu eni gezi wa bi kan wa to pe won ta ka gbe won na merin awon parupo kan wo fun eni 20,000 tori pe ba 1,000 an fa ra yo ku emele fi emele ah o ni gadun Ala dua ni kan se e wa wo Allah an gba wi be fun mi mori mo fi Olorun ba be e kan fi check yen lomo lowo pada ko pa mi da pada sile mo wa awo gba mi da o wa di ose kan leyin na mo wa ni omo o ti e pe manager o pe manager wo ilolu yo tun fun a Ele lo fe fun aloni o ti wa nle. O ye ko wo ti wa nle. Won ba gbe phone fun manager ni manager ba ni ah baba e da kun tori Olorun. Then do ni ta ni e gba 20,000. Eni ge ka da check ni pada. Loni ile to ma lata na ije ta oni. Ah si mo yo se ti o tun je 11,000 an fa wi yen o. Mo wa nbere pe se 1000 te ba fun yan to wa ti banki se ko wo ko wa ko do ni wo ko pada ko ni wo ko pada olorun to awon kan be ni bi kan ton re ti wa o be ni o awon kan be ni bi kan ton re ti wa o e ba wa be a di ifa o si ko fi baba le awon kan be